Ẹ̀lẹ́ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbà ńlá ayé, ẹ mà kú kàlẹ́ o. Ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀, Ọlọ́run ọba ọ̀gọ́ ògo yóò pín wa lérè. Á lálùyọ àní lálùwọlẹ̀ láéláé. Ògo ayé gbogbo wa yóò sọ̀rọ̀ sókè, ọ̀tá ò ní jerí wa. Wọn ò ní bògbó wa mọ́lẹ̀ o. Orúkọ mi ni Dúpọ́ Ọ̀nà Máa Ìyádàrẹ̀ Bàbá Ọgbọ́n Ọmọ Ọ̀dọ̀ Àgbà 0803293298. Kanin kanin. Àṣírí ń bẹ lára kanin kanin. Kí ni já kanin? Àṣírí wo ni ń bẹ lára rẹ? Nígbà bá bí ọmọ tuntun sáyé kanin kanin ni wọ́n fi wẹ̀ ẹ́. Njọ́ ẹni bá dàgbàdàgbà tọ́lọ bí àgbáre kànkàn náà ni wọ́n fi wẹ̀ ẹ́. Béèyàn bá wẹ̀ lálẹ́, béèyàn bá wà ní àlàyé, tọ́ bá dọ̀tí kànkàn ni ó fi wẹ̀. Àṣírí wo ni wà ń bẹ lára rẹ̀? Kànkàn yín pàtàkì tó bẹ́ẹ̀ ni, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lólógo ògo rẹ̀ dá o, ṣùgbọ́n òun ló fògo ara rẹ̀ tọrẹ. Ó fògo ara rẹ̀ ṣe pàṣípàrọ̀. Ògbọ́ yín tẹ́ máa gbọ́ mi o, ayé ò ní fògbó yín ṣògo pàṣípàrọ̀ o. Kàn kàn. Ọ̀rẹ́ mi, àǹtí mi, àbúrò mi, bàbá mi. Njẹ́ ọmọ yí pé kò dáa kí èèyàn méjì ọmọ apé kankan yọ kan lò. Òyìnbó a máa pè ní sponge. Kàn kàn ìbílẹ̀ ni o. Onínẹ́ẹ̀tì ni o, èyí ìyówù tá a bá ti fi ń wẹ̀ kò dáa kéèyàn méjì ọmọ apin lò. Ọkọ ọ̀gbọ́dọ̀ máa lò ti ìyàwó, ìyàwó ọ̀gbọ́dọ̀ ló tọkọ, bàbá ọ̀gbọ́dọ̀ ló tọmọ, ọmọ ọ̀gbọ́dọ̀ ló ti bàbá rẹ̀. Wọ́n a máa fi kànkàn, wọ́n a máa fi gba ògo ẹni. Ẹ̀yin ìyá wẹmọ́wẹmọ́, kànkàn tí wọ́n fi wọ̀ ń gbà kékeré, níbo lọmọ tí wọ́n fi sí? Nígbà ọmọ wa dàgbà tán wọlé wọlé káàkiri, wọlé aláàfáà káàkiri, ogeri òkè ogeri òkè, olóhùn gbàdúrà gbàdúrà ojú kan náà lòún wá. Gbogbo ohun tó yẹ ká máa fi èsì lélẹ́yìí. Kí mọ́tò tó ṣiṣẹ́, ó níbi òyìnbó ti bẹ̀rẹ̀ rẹ̀. Púlọ́ọ̀gì ọ̀gbọ́dọ̀ tú sọnù lára mọ́tò kò ní ṣiṣẹ́. Bí mọ́tò ṣe tóbi tó yẹn, tí púlọ́ọ̀gì ẹ bá yọ sọnù lérò pé mọ́tò ọ̀hún ó ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ gbé sí ayé ẹ̀dá. Bí nǹkan kan bá ti bá nǹkan kan nínú ògo ẹ̀dá, ògo yẹn ó wí kìíní. Ẹ gbọ́ kànkàn ìwẹ́mọ́ tá a fi ń wẹ̀. O lè má mọ̀ tẹ́lẹ̀ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ẹ̀yin tẹ́ ẹ máa gbọ́mọ fún yàn pé ẹ bá mi wẹ́mọ́. Kànkàn ìwẹ́mọ́ ọmọ yín ẹ̀ máa tọ́jú ẹ̀ o. Bó o làá ṣe tọ́jú ẹ̀? Níbo làá tọ́jú ẹ̀ sí? Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, tí wọ́n bá wà ní kékeré, kànkàn tí wọ́n bá fi ń wẹ́mọ́. Wọ́n lè dájọ́ dájọ́ dájọ́. Wọ́n á sun omi. Wọ́n dà á sínú ìpara tọ́mọ yẹn fi ń para, wọ́n máa fi pa á lára. Omi wọ́n lè korú gúdú kí wọ́n jo, wọ́n sì lè má jo, wọ́n gbẹ ilẹ̀, wọ́n rí ìmọ́lẹ̀ ń bẹ̀. Kànkàn wẹ́mọ́ àìdáàsódò ti ń sàn o, ayé burú o. Àwọn olówó tipátipá kò sí wọn máa lò ó. I don't mind them jare, ara ẹ lọ tan jẹ́.
ara re ohun lo tan je ti o ba si pe olohun ni ki eyi aye lu jara ko wa laye odi oni opolopo nkan mere mere tin sele opolopo oni ri na ri ara Nigeria ma ori hun tin sele ni China ara China ma ri hun tin sele ni Benin ara Benin o si ma ri hun tin sele ni tin sele ni Togo ebi awon kan olohun fi mo be mo won pe ni technology ah ba ti mo mo ta lo mo pe awon eni bi won a ma ji pata obirin awotele obirin won a ma ji ko fi se won a ma fi se tutu owo gbogbo yin ta ma gba mi aye oni fi nkan ara yin se tutu owo o kain kain a ki pin lo I ma fa mi korira si yan lara ni eyan ma ti be jogun ami korira eyan ma ti be ma gba abode abode alabode a ma ti be wole si ni lara ti aye ba n be ni kan fa to ba mu kan kan re to ba fi we ejo pin ni 50-50 ni ogun ologun ni di ti yin o ko ni di temi na o kain kain we a ki fi sere kan ka jo ti won ba fun o pe o lo to ba ni bi to n toju e si toju e be to ba ti lo sa ti won na mo kojo jo nina o se ko ri mole tabi ko da si bi toju oni to sugba ida sodo eyi won ba ni oda sodo ara oto niyan gbọ́ mi kọ̀dá kéèyàn máa pín kankan ìwẹ̀ yìí máa gba àbọ̀dé fara ni kódà èèyàn máa ti bẹ̀ gba àrùn alárùn sára àrùn tí bá àwọ̀ jẹ́ èèyàn máa ti bẹ̀ kó báyà kòkòrò ifo ni àrùn ẹ̀jẹ̀ ni àti ọfà tọ́mọ aráyé fìta ni èèyàn máa ti bẹ̀ gba jogún rẹ̀ èèyàn máa ti bẹ̀ jogún òsì àti àmúbọ elédùà ogun ológun òní di tiwa o ayé òní jalè wọn pa wa ni o ìṣẹdá àwọn òní gbàbọdé o wọn òní jalè wọn láwa ni o ayé òní sù wá gbọ o wọn òní sù wá mú o ire lè ní sojú ọjọ ire ọmọ àwa wa kiri ni ire lọ ọmọ àwa wa kiri ni ti a ba lo kankan ni eleni eda ti to ba je pe abode ti wa lara eni yen iwo to n lo kankan ni eleni iwo go si ti ma mo pe nkan ti esele si o tele ti n sele si o emilade to ba lo mu kaadi mtn to ba ti n loodu re sori glo o ri pe esekese ni o ma so fun pe temi ko yi yo ma ni wrong pin ṣùgbọ́n tó o bá ti ń fi ń gbà wọlé àbọ̀dé ti wọlé nìyẹn ogun ológun ò ní di tiwa o orúkọ mi ní lukman ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tẹ bá bẹ́ẹ̀ darapọ̀ mọ́ wa lórí whatsapp group ọ̀fẹ́ ni o tẹ ẹ bá pè ẹ má wulẹ̀ fi first note kalẹ̀ o mẹ́sẹ́gì ti ń pọ̀jù o ẹ má pè direct ni o ẹ má pè direct ni o ire kàbìtì. Bàbá ti múra sílẹ̀ láti ìgbà ìwé ni bàbá ti múra sílẹ̀. Bàbá ìbàdàn àti ọkọ̀ máa ń tó àtọ́jà máa ń fẹ́ lẹ́nu mẹ́fà láti jájà.